Labisi edu jobi lo pede lowo lori eto yin eto wa Bisi Ologe show lori MITV UHF 43 ati DSTV channel 255 eto teti nwo nipa awon odi ariya lorisirisi bi igbeyawo ojo ibi isomo loruko ajodun ifilole isiku agba awon ipolowo oja lorisirisi na ogbeyin o ago mejo abo si mesan ale ni gbogbo ojo isimi le ma ba omo yin pade lawon odi ariya ti ile yi atoke okun lorisirisi lori MITV fun ipolowo oja yin e pe sori 0803 329 1869 ati 0812 158 4400 tabi sori email wa bisiologe@yahoo.com bo si je lori website wa www.bisiologeshow.com Bisi Ologe lo pede lori television moturayo itayat. God bless you. Alaja Balikis, Shodi Mu, P.R.O. in Pishikuma. Bakano, move fi asko iki olori. Onolaja, Choyemi, Demetayo, Abefe. I want your assistant, Shosha. God bless you, ma. God bless you. Bakano, Alaja, Omotoyo si, Adoni, Alole. God bless you, wherever you are. Bakono, Mrs. Afolashade Adebayo. God bless you. Ami dupe lowo ko ni o ku se takutaku. On dupe go. God bless you. Mrs. Aposede Afolashade Ogunremi. Wherever you are, God bless you. Ejo tori Olorun atewo meji nitori pe ebe yi pe odun meji lere. Atewo alanu odun e ba ti kilode. Emi ni MC. Nkan ti ba so le ma se. Ti ba so pe ya e pe po si e si e mo jade MC nimi nkan ti ba ti so le ni I'm the master of the ceremony. Ladies and gentlemen, e jo atewo alakoko president e ma dide duro president e dide atewo alakoko after the count 1 2 3 atewo alakoko yen e ko dun gba atewo elekeji a wa dun. I do go to repay 2 years now. Shelly, I cut on 1 2 3. 1 2 3. I tell a lack of calling 1 2 3. I tell a lack of calling here. A family part of president. God bless you. And Uncle Jeppe, be by his mother, but I'll be back where I will be paid or doing a motor muscle. It's really last week or doing a blow for the muscle. Benima, God bless you. I'm going to talk about God bless you. Ladies and gentlemen, we are going to be able to get the Ayajo and Mowewe and Lano and Otipe and Latini for the water for more. Ladies and gentlemen, we are going to start with opening prayer. Akokoma Bere Peluti, a say Musulumi, T. Pastor Nobadi, Adura Lusua, Deputy, Adeleni, Adura New, Gekome, Beko Company, Adura Medekama, Shile, Kama, Lokama, Bo, Adura Lusua, and Bo. Ohun ti mu nkan mi to fe se yan
Ọlọrun ni we use speech so that one won Ọlọrun ba. Ohun te mu yen date yen ohun te na version at that particular time. Ọlọrun ni ohun ohun na ma stamp to ma ko fun yin pe ohun te be se yen na le be se. Ohun o pare. O ni wa yin da o umele kitab. Akai diary to ni kaluku ko nkan si igbesi aye gbogbo an ta be se asiko ta be se ohun to be se wa. Ọlọrun ni ta gbe kiri yen to wa nu phone wa yen o fe de ni. Ọlọrun ni ọdọ ohun ni tayari gbogbo ohun to a fe se ati ohun to fe se wa Ọlọrun ni wa. Awa ti awa n se eto loni ti a n je strong and dynamic women association of Nigeria. Aba wa dupe lodo Ọlọrun ba. Ihun ta wa so pa a fe se date ta mu ojo ta mu asiko ta mu n ta la fe se Ọlọrun ni ka ma se loni. Ọlọrun o ni ki nkan mi to ja buru ko ma se wa. Adupe lodo Ọlọrun ba o. Adupe lodo Ọlọrun ba o. A tun dupe lodo Ọlọrun ba wipe a pe odun meji. Awon elomii won ti lodun meta merin marun mewa laye won ori nkan gbe se. Eyin wa lo odun kini e lo odun keji e wa ri gbogbo nkan daada se. E se t'Ọlọrun. Be se se t'Ọlọrun le tun se kini le tun gbora yi ninu taye. Ọlọrun o fe ka lo aye ka ma gbagbe yi pe ka wa na kalsiyesi ka na ma wo ipin wa laye baba ti se taye ni ka ma se t'Ọlọrun. Gbogbo yin le se t'Ọlọrun mo ri te wa na wo te tu yaya t'Ọlọrun niyan o tun wa kan yi te ina tun wa fe fido imo asana dunu wadiniya izaji tamwa. Ọlọrun ni ki lo da ju ninu ipe keyan sesin wa duniya ko tun dura e ninu ihun to n benu aye ko tun ma sọrọ e ko nbe ko tun gbadun nbe la baraka la fi dini bi duniya bila dini. Gbogbo Ọlọrun ni ko si abarika kan ninu ipe eyan saye ko se t'Ọlọrun o se t'Ọlọrun o tun gbagbe pe k'ohun naa tun mu taye mo. Gbogbo awon to ti lo aji inu wa te ba de kaba rọba na kila t'Ọlọrun mi ti aye ni rọba na ati na fi duniya asanta wọn fi la akẹrati aye at'Ọlọrun. Ọlọrun tun wa fun yin ni daadaa se laye te wa fi pe ọdun meji leni. Abayin dupe lodo Ọlọrun. Èyí tí ẹ tún ṣe Ọlọrun jẹ́ ṣe 50 years jẹ́ ṣe decade anniversary jẹ́ ṣe 20th anniversary jẹ́ ṣe silver anniversary bẹ́ẹ̀ bá tún ṣe kẹ́ ṣe golden jubilee insha Allah kẹ́ tún wá ṣe jù bẹ́ẹ̀ lọ kẹ́ ṣe diamond kẹ́ tún kódà Ọlọrun kọ́lọ́ fún alẹ́mi gígùn bẹ́ẹ̀ bá ṣe ilẹ̀ tẹ filẹ̀ fáwọn ọmọ àwọn ọmọ á tún máa ṣe century ìyẹn 100 years pé ẹgbẹ́ táwọn ìyá wa ṣe lélẹ̀ kọ́lọ́wọ́ wọlé àmì Ọlọrun máa fi ní ìṣàṣe kan. Ọlọrun máa fi ní ìṣàṣe mọ jẹ́ ṣọ̀pọ̀ ọdún láyé dáadáa tẹ rí ṣe lọ́dún yìí yóò tún jù bẹ́ẹ̀ lọ lọ́dún tó ń bọ̀ látòrí president wa ó fi kárí gbogbo ẹ̀yìn executive pátápátá ó fi kárí gbogbo ọmọ ẹgbẹ́. Ọlọrun máa fa àbúrú ṣe yín ẹ̀ ń rí ayé ṣe má jẹ́ ká yóò ṣe yín ayé ń rí yín wọ́n rí yín wọ́n ń dunnú. Ọlọrun máa jẹ́ parẹ́ máyé lára ọlọrun àjẹ́ kan ṣe Ọlọrun aláìláì lọ́la ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. بابا مي الحاجي عبد الكريم ابراهيم تي باتيري امام ابي شيخ تو يبي سولو سولو ني وون تا ونا دي مو ني با بروجرام انو مي مان دوني Ọlọ́run aláàánú jùlọ adúró tí ń sà àdúrà yẹn gbà ó àlefe yín ṣàwátì o bẹ ṣe sọ lẹ́ẹ̀kan ó rántí ọ̀rẹ́ mi kan ó ní pé àwọn èèyàn ti wà ní mẹ́ka ṣé kò ṣe pé mẹ́ka ọdún yìí ti bọ́ báyìí. Mo wá sọ pé ọ̀rẹ́ mi wò mí bí mo ṣe wà yìí nígbà tí mo fẹ́ lọ ní 2022 tí mo fẹ́ lọ ìgbà yẹn ní gbogbo ẹ̀ ni pé ó ń drop ó ń dìde. Ní wọ́n sọ pé orúkọ ò tí drop nítorí àdúrà tẹ ṣe mo ṣe sọ̀rọ̀ yìí o. Mo wá sọ fún ìyàwó mi pé wá èmi ò mọ̀ bóyá Saudi ọdún yìí bóyá ó máa ṣe lọ o bá mi sí báàgì mi tí mo ń gbé lọ àwọn tí yẹn yẹ kí n sì máa fi gbádùn lọ. Ìgbà tí wọ́n sọ fún ẹ̀mí yẹn pé ilẹ̀ Saudi ò tí ṣù èmi tó rí yìí àràfà kọjọ́ mẹ́rin èmi wọ ìlú Mecca náà.
ti mo tele international so ile anu olohun ko su awata wa mi ba je ba ka je me ko du ti ma lo sha ah mommy e ma so bi olohun ba pe si ede to ba pe yin lori fun pe o ya o di bagge o saudi ya o ko so olohun o le se o adura gugu agba o ara wa duro ti wa ebe yi o ni daro o ladies and gentlemen Tumaya, ma tu pada si odo yi sa fun donation sa e mi si ma pada sodo yi agbodo se yen nitori pe ba se se ni odun akoko ni yen ma se lodun keji je ki tesiwaju ti adere ti gbogbo awon egbe to ma de ba wa pelu irorun ladies and gentlemen, it's time for me to call the number one of this wonderful association for the open speech. Mo fe pe number one president wa ki won dide ki won fun wa ni speech won ni shoki bi mo se so pe president won se won bara dide ko si wala. Ladies and gentlemen, e jo e ba mi patewo fun president ekpe wa. I should permission for our flower.
Donnez-moi un fameux. Ah, attends, il y a un peu de temps. Il y a un peu de temps.